Oruko mi ni Oloye Akinbiyi OREOLUWA Akinyosoye ti ile Akinbiyi ni Elekuro ni ilu Ibadan. Awon baba wa won wa lati ilu Ofa wa si ilu Ibadan. Won tedo si Elekuro iran ode to mo fa oni won. So wa si mo ki won bayi be omo Olofa mojo ola lomi abisujo ko ijakata kiti loro tofa wa si fori won gbe won pe won bo ni yeru lo ede Ofa yeru o ede Ofa afin yi o je afin ti akọ lati fi mu ewa ati Ibadan pada a ri pe afin ta wa duro le lori iran baba o ma kin bi kan na lo fi lole iyen oba diti Akinbi ti se baba femi lo fi eleyi lole. So ko to di pe a ri pe ko gba wa ko si boju to ko fi Ibadan ko fi han eyi lo mu iwuri wa fun awon mo Ibadan labe alakoso awon CCI pe ka ko afin ti o boju ti o mu yiyi ohun eye wa fun awon oba wa eyi lo je ki won gbe igbese lati ko afin tuntun yi a si dupe pupo lowo won pe won gbiyanju pupo pelu gbogbo awon omo ilu yi lakitiyan lakitiyan awon to wa laye atawon to si to ti lo lara won lati ri alaji Abdulaziz ari se ko lala o be lati ri awon miran ala baba wa bode Akindele atawon miran miran ti won lowo si idagbasoke ilu yi a dupe lowo won a mo riri ore ti won se fun ilu Ibadan Olorun a ba wa pelu won a wa dupe lowo gomina wa Olola julo Oluseyi Makinde eni ti Olorun fi ori ofe aseyori ise yi fun pe won se pupo igbagbo Ibadan ni igbagbe won ko se eni to se Ibadan lore ti Ibadan igbagbe Ibadan si je eyan gbe won se Oluwa ma wa pelu won gbogbo awon odo to wa loke okun a ro won ki won mo sai ma wale eni to ba gbagbe ile o sapo iyako ni o omo to ba gbagbe ile to nawo osisi ile baba re o so apo iyako ni ki won jowo ki won mo nawo si ile ki won wa dasele ki won wa gbe ilu won laruge Olorun a wa pelu won gbogbo ohun ti won se nibi ti won wa lagbara Olorun o kore o ko dele Olorun a de wa pelu won a wa fun awon odo wa tan wa ni ile na ni moran pe bi won se n gbe ilu iga Olorun ma ran won lowo awon ti won wa wa ninu re to dabi n pe jakidi jagan won gbo ti wa a ro won pe ki won wo awon ti won tun se kawon na ki won se awokose won lati je ki ilu Ibadan ko dara Oluwa wa pelu wa orin temi o ko orin ti baba mi di ti Akinbi ko fun ilu Ibadan ni orin na lo ba o ni ilu mi ilu mi ilu Ibadan o dara o lewa o dara pupo ko si bi kibi ti mo lewa lori le aye ti mo le gbagbe ilu Ibadan.